Ọlọ́run ọba. Ká fijó yìí, ká fijó yìí, ká fijó yìí o. Ọlọ́run ọba. À ń fọpẹ́ fọ́lọ́run lórí adé nìyí. Ọmọ Balógun ojú rẹ̀ tún rọ́jú. Ẹni bá mọ̀nú ro ló lè dúpẹ́ oore. Ọpẹ́ ló yẹ Olúwa, ọpẹ́ adá ìyàtọ̀. Ká fijó yìí, ká fijó yìí, ká fijó yìí o. Ọlọ́run ọba. Ká fijó yìí, ká fijó yìí, ká fijó yìí o. Ọlọ́run ọba. Ọmọ Balógun ló ti ṣọdún èyí. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ayọ̀ kíkún. Ìwòyí amọ́jú ọpẹ́ rẹ̀ á pọ̀ sí. Wàá máa yin Olúwa títí ọjọ́ ayé rẹ̀. Ká fijó yìí, ká fijó yìí, ká fijó yìí o. Ọlọ́run ọba. Ká fijó yìí, ká fijó yìí, ká fijó yìí o. Ọlọ́run ọba. Ojú ẹni bá ti rọ́dún o, ọpẹ́ nìkan ṣe fada ní wáyé. Toró òun ló lè èmi inú. Bó bá gbà á kò sẹ́ni lè pè é lẹ́jọ́ rárá. Òní ọjọ́ ìkẹwàá, oṣù kẹwàá ọdún. Ní ṣàyájọ́ ọjọ́ tí a bí olóríire. Adéníyì Ọlátúndé ọmọ Balógun sínú ayé bí. Ọjọ́ ayọ̀ ìlò níjẹ́ o. Ọjọ́ ìbí rẹ̀ ló ní kó mọ nínú ọjọ́ ìbí fún ọ lórúkọ lọ́rùn ọba. Èmi ò dédé wá o, Bàló. Dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Aya rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ni wọ́n rán mi wá bí. Wọ́n nítorí bó ti dára nílé, wọ́n ló tún wùyí láwùjọ. Wọ́n lòun ṣe kẹ́ aya, ó sì tún tọ́jú àwọn ọmọ bó ti yẹ. Aṣọ ìrẹ́ ọmọ ní fàyà lórúkọ lọ́rùn ọba. Adé orí Olúbùkọ́lá o. Bàbá David Olúwaṣemílóore. Bàbá Lillian Tiwátọ́pẹ́. Bàbá Daniel Ayọ̀mídé. Ó yá gbéra nílẹ̀ káwárẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Èmi fẹ́ kì í yọ bí ológun ẹrú, má kì í yọ bí oníwọ̀fà ọgbọ̀n. Ìlọ́ra ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ó ti yá kí n bá ọ délé. Ọmọ Ìlọ́ra ilé iyán o. Ọmọ Agúnyán bọ̀kì. Ìlú Ẹlẹ́tù lójú. Ọmọ ní ọmọ Òjúwà. Ọmọ olódò tá a mú tá a ń là. Ọmọ olódò tá a mú tá a ń lówó lọ́wọ́. Tá a ń mú tá a ń bímọ lébọ̀. Ọmọ olódò tá a ń mú. Tá ìkúbalẹ̀ ọ̀rọ̀ oúnjẹ tẹ̀lé. Ìlọ́ra ọmọ olódò ọ̀gbẹ́. Àbọ̀ ọmọ pé Ilé Ifẹ̀ ní bàbá yín ti ṣẹ̀ wá. Ọmọ Ìlọ́ra lọ́bẹ̀. Níbi tí iṣu ti gbé ta fàlàfàlà nínú ebè. Tí àgbàdo yọ ọmọ bọ̀kùbọ̀kù nínú oko. Ìgboro ni bàbá yín ti ń ṣọdẹ. Ọdẹ tí ò tọ́dẹ. Tó bá wọ̀bẹ̀ ń kọ́ mi bí yóò dẹ̀ ní ìyẹn bọ́ra ni. Ọmọ ẹlẹ́ṣin ńlá o, ọmọ olókùn ẹṣin. Ọmọ agbọ́n ti kú yọ̀. Ọmọ agbéṣàsùn tọrọ falágbé. Ọmọ olókùn ọ̀rọ̀. Àbọ̀ ọmọ pé àfijú ọdẹ akíbi yóò ní ó tẹ̀lú bàbá tẹ̀yìn dó lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ òtórí ogun dárùgbọ̀n sí sílọ̀mù. Má bù, má ṣá, má sọ̀rọ̀ ọ̀rẹ́ lẹ́yìn. Ẹni abúlé yìí kò sì gbọ́. Àbọ̀ ọmọ pé ìran bàbá tẹ̀yìn lábẹ́ tìlú kára bí àjèrè. Ó tún ti ìyá o, ọmọ Balógun. Jẹun pa ọ̀dẹ́lẹ̀ ìyá rẹ̀. Torí ẹyẹ kì í fapá kan fò nínú ayé mi. A kì í délé bàbá ká mọ̀mọ́ nílé ìyá rárá. Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun níṣẹ̀lẹ̀ ọlọ́kọ̀ tó wà ọwáyé. Ìjẹ̀ṣà mọ́dù apá ànàdà ẹlẹ́ni
olóbì kan wọ́wọ́ tìrìwọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ èyí tó jẹ́ tẹni níbẹ̀ àwọ̀ sẹ́rù ẹni èyí tí ò jẹ́ tẹni níbẹ̀ àwọ̀ sínú gbọ́ ẹranko búburú àrò òun jẹ́ ihò kéékèèké láṣọ wọn lóde gbájọ ẹlẹ́gọ̀dọ̀ tiẹ̀mí láṣọ yìí Ìjẹ̀ṣà èyí ò bá rí lọ́jà ní ọ̀rá mi wálé kí n rohùn fi jó lóye àbọ̀ ọmọ pé ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló ẹrú Ìjẹ̀ṣà nísìn pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà òdìdí ìṣáná ilé ìlẹ̀rú ọ̀wá tí ń múná rògbò ẹ̀sùn wọn mi fọ̀gẹ̀dẹ̀ ẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹ lọ́mí jẹ́ àbọ̀ ọmọ pé nílé ìyá rẹ̀ ni ogun tó rí ìkànwó ogun jà Haúsá o ogun tó rí òbí ọjà Ìjẹ̀ṣà ìgbà tó gun jà Haúsá wọn kókó ń lọ ogun jà Ìjẹ̀ṣà àmọ́ wọn ò róbì kó lọ nílé tẹ̀yìn bí mo fẹ́ jòbí tó gbó káká o má ṣọ̀rẹ́ Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò dúdú ni mo kọ́ fọmọ fún ọjọ́ inú bí dúdú náà mọ tí mo bí mo gbọmọ lọ́wọ́ dúdú mo fi fún pupa àṣeyí ṣàmọ́dún o láṣàdá ní wáyé Adéníyì Ọlátúndé ọmọ Balógun ó tẹ̀lẹ̀ yí pẹ́ nínú àṣẹ ìrọ̀rùn kò wá sí bọ́ ti pẹ́ láyé tó o adé orí Olúbùkọ́lá ọmọ ní Fáyìsàn ló gbà lórúkọ.